Àmì. Mọ̀nká. Ibi lẹ wà ní. Ibo ló dé èmi ló dé tó ń sá káàkiri àdúgbò. Ọ̀rẹ́ mọ̀ mí náà ìmọ̀ kí ni máa ń ganu sí tèmi. Bọ́lá ti fẹ́ lọ ganu sí. Èmi ń fẹ́ lọ ganu sí bédè Ọlámídé ni. Ike mọ́. Ó bá mi. Nǹkan tí mo ṣe láìkì inú. Àlàrí Ọlámídé. Ọmọ òun sì dáa pọ̀. Ọmọ ó sì nẹ̀ wá. Kódà tó bá ń kọjá ń bí ọkọ ọmọ ń wo náà pé tí bá ṣe pé bàbá gan ti dàgbà pé káwa gan. Ilẹ̀ fẹ́ rí ni. Ṣé orí ọmọ tó kẹ́ fílẹ̀ fún wa? Ọ̀dà dákun ṣé èmi náà lè tẹ̀lé ọkọ. Ọ̀rẹ́ á lọ ganu sí. Kódà Ìbàdàn lọ ti fẹ́ ṣe fáwọn àwọn. Ìbàdàn ní. Ìbàdàn lọ. Sọ́mọ Ìbàdàn ní. Ọmọ ìlú ìyá mi nù. Ọmọ Ìbàdàn mọ̀ dáa. Lóòótọ́ ọmọ òun dáa ó rẹwà. Ó àní ọmọ tó rẹwà kẹwẹ́ ní ọmọ ó rẹwà ọmọ ó rẹwà tí. Ó tún ní ó níwà. Ó níwà kódà tó máa ń kọjá bí ọmọ ń kí mi báyìí. Bàbá pẹ̀lẹ́. Bàbá sẹ́yìn kí n wéyìn sá. Rárá o rárá ọmọ òun dáa ọmọ dáa ló bẹ jẹ́ omi. Ọmọ tó jẹ́ pé tó bá ń lọ lóde tí gbogbo okùn ó mọ̀ wò pé abẹ́lẹ́ yóò jáyẹ ni a sì jáyẹ ni. Àlàrí tó ń lọ lóde tí gbogbo tó ń wẹ̀ lódò tí gbogbo ọmọkùnrin yọwọ́ ṣe pé tèmi. Dandan nu. Ó kódà ọmọ òun lẹ́wà ó lẹ́wà. Ọ̀tọ̀ ní pé kéèyàn ò lẹ́wà ọmọ dáadáa ni. Bẹ́ẹ̀ ni ọmọ Ìbàdàn nílé Olúyọ̀dé ọmọ Àjòrósùn ọmọ ẹgbẹ́ karahun mẹ́bí wọ́n lọ máa fi karahun fọ́rí mú. Ìbàdàn ìlú Ògúnmọ́lá olódògbò kẹrìírí lójú ogun owó Sókótó kẹrìírí bí ìjà. Ẹ̀yin lọ́mọ Arégúnsí mọ́rẹ́lé ọkọ́ ẹ̀sọ̀ gbélé yín ará òde ògbólúkẹ́ sọ̀bọ̀ lọ́jọ́ kéde yín ọmọ aríkèyàn gbọ̀ngàn òjò láàárọ̀ mi wẹ̀ nílé àárọ̀. Ìbàdàn ẹ̀mẹ́rù abẹ́rù mú wọn lójú ogun. Ogun àjàwẹ̀yìn ló múlẹ̀ sọ bàbá tí yín wù mí wá. Ojoojúmọ́ ló múlẹ̀ bàbá tí yín pa. Mo jẹ́rìí lólú ọmọ olóró. Olúyọ̀lé ọmọ ọ̀rà. Wọ́n ní àìtójú ọ̀rà ká iyóró. Ìsẹ́yìn tí ó tójú mi nà yá mi ni bàbá yín ṣe títí tó ìgbógun ọba lọ. Àlàrí bí olú ọmọ alélé ọmọ alè lójú ogun. Yọ́bí lólú ọmọ wíbẹ̀ gbógun lọ gbogbo ni mo kọlẹ̀kùn ogun mi wò. Mo lé otu sọdún èyí náà ò wà ní fọdún eléyìí ṣàṣemọ. Iwájú ló mọ lọ òní dèrò ẹ̀yìn. Bó ti wù kó pẹ́láyé tó ò ní fòsì lògbà bó ti wù kó wá pẹ́láyé tó ò sì ní mọ̀ nira lọ́wọ́ bá ò sì ní gbàwìn ẹ̀bà. Ta ló ní kí Àlàrí gan kó sọ fún mi? Ọmọ Fatia ló ní kí Àlàrí ó ní àmọ́ kí ọká sí ọ pẹ̀lẹ́. Ọmọ Fatia ni. Ó lò ti sọdún èyí náà ò wá ní fọdún eléyìí ṣàṣemọ ó ló mọ tẹ̀síwájú ni. Èyí ò ní sísì. Á lọ fà kí a mi. Dàkúnjá lọ dánú.